orin gun mi. O so na. Sugba otutu yi o po. Oru le mu. No tu mo si a wa ninu kitchenet. A wa ninu ye metu. Naija la wa. Iya lo tu mo si. A ti wa ni Naija. E so ba don. Ile baba mi. Laarin 2 hours si mo de si Naija si mo bole ni MM. Awon to ba ri comments mi lori Facebook wa ri. Oluwa ose. Welcome to Hell on Earth. Thank you. Sorry to say. Oluwa ose. Sugbon ijo ta ba ti ni good leaders. Dele mi bravo abo lowo na. Igba ti mo de laarin wakati meji. Mo gbo up Nepa ni emerin. Emerin ni mo gbo up Nepa laarin wakati meji. To ba ti gbo up Nepa, won tun pa mo nle. Dele mi ba mu goyin goyin laye good luck Jonathan eyi ta mo lowo lowo good luck Jonathan laye ba san jo mo pariwo dele mi ba bo kon ba wa tun se ina wa ko ma lo mo nile yi femi o ma de yi omo baba twins awon martins martins mi nitori martins ijo martins ma bi gbe femi wole onile dana obi ayo koko ba mi. Lẹ́yìn mi jóná bravo èyí tí mo fi bu ganja mo ní. Bẹ́ẹ̀bi bẹ́ẹ̀bi tèmi ẹ bá mi kọ́ máa dé wù í ni. Àwọ̀ Martins ọmọ wọn ló ń du ẹ̀gì. Gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ ló rọ kókò. Ara ti wá ń kalẹ̀ o. Gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ ló rọ kókò. Ara ti wá ń kalẹ̀ o. Martins ẹ bá mi kí Martins mi ẹ jọ. Mẹ́tí lóni tèmi awo bẹ́ẹ̀ni lọ́mọdé wù mí. Ọmọ wọn ló ń du ẹ̀kí géètì ó sàn. Kò kiri. Ó sàn. Kò kiri. Àwọn bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni tèmi ẹ bá mi kọ́ máa dé wù mí. Martins èékánná ọwọ́. Ó ń bá ṣe rí ọwọ́. Jọ èékánná ẹsẹ̀. Ó ń bá ṣe rí ẹsẹ̀. Èyíwé elépo ló lè ẹ bá mi kí Martins lórí tèmi. Ìwọ rí pẹ̀lú bọ́tà owó elépo là wà ń ná ariwo díẹ̀ díẹ̀. Mo ní tán kékeré kan ẹ̀ tí mo bá ẹ sọ ẹ̀fẹ̀ tí balẹ̀ kẹ́kọ̀ọ́ nítorí Martins ni. Owó àti àtẹ̀tẹ̀ ìyá kan lóbi gbogbo wọn ọ̀bàdé wì ẹjọ́. Ẹ bá mi kọ́kọ́ ọmọ Ibo mi. Martins ọkọ̀ amáka èékánná ọwọ́. Ó ń bá ṣe rí ọwọ́. Martins èékánná ẹsẹ̀. Ló ń bá ṣe rí ẹsẹ̀. Irun orí. Ó ń bá ṣe rí orí. Ọkọ̀ amáka irun abíyá. Ló ń bá ṣe rí abíyá. Ẹ jọ o, mo fẹ́ prolong ẹ̀. Ọkọ̀ amáka wọ́n ní irun máa ń wà ní àgbọ̀. Ṣé òótọ́ ni? Dẹ́mílẹ́lẹ̀ irun àgbọ̀ ó ń bà sí rí àgbọ̀. Irun mú ń kọ́. Ló ń bà sí rí irun mú. At the same time, irun ojú. Ló ń bà sí rí ojú. Àwọn kan ní irun láyà. Ló ń bà sí rí àyà. Àwọn kan wọ́n gbọ́dọ̀ fi tíṣù nù dí. Àwọn tí mò ń bá wí wọ́n mọ́ra wọn. Akọ̀ ń jù lẹ́bẹ̀ ni. Ẹ bá mi kọ́kọ́ àmàkà. Ẹ kọ́kọ́ àmì àkà tèmi. Adéjẹ̀bú mẹ́kọ́dá ìbẹ́tẹ̀jẹ́. Ọkọ̀ àmàkà tèmi máa gbọ́ Martins.
yi lo ye mi baba to yi je mi nkan soso omo wa lo du egi 1 2 3 4 nitori omo wa lo du egi prince of ipe nitori martins mo fa gbe owo elepo mo fa gbe owo wori connection elepo lori bobi tia tia mo fa gba nigeria bandali lodidi bemi yelo ni temi Matis, omo won londo omo won londo egi ba o mi roro ma wo mi roro ba wo mi roro ibe di ma to ka go tell ba wo mi roro mejo ma ji golo ma wo mi roro mejo ma ji sula da o e eso kale dapo die gbogbo ba ri e lode pari e wa wo e tebelu Matis laja laja na gbogbo ju isewo obo sogo kuku toro je aguda je la be kesi o isewo ye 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 Matis igunu go ba kadula so ba so fe mi kini ko ba ma ni se baba beji opo lo se bigi manu lo de ise owo won o seri Matis eyan to ba ti ju fun wa la ti ju fun a ti ju eni kokan mo ọmọ balùwẹ̀ kò bá ti kú ọ̀dà ìbáyọ̀ ẹ̀ padàlá kan ní ọmọ tí ràn fẹ́mi bẹ́ẹ̀ ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́ ọjọ́ kẹrẹ́ jèmi sùn ló pọ̀ ẹjọ́ olúwa ó máa ti rínú mi dákun wá bèrè sí iṣẹ́ mi ọkọ̀ amaka kò bá ti kú ọ̀dà ìbáyọ̀ ẹ̀ padàlá kan ní ọmọ tí lọ bẹ́ẹ̀ ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́ ọjọ́ kẹrẹ kì í fi sùn ló pọ̀. owó bàbá dá mi lọ́lẹ́ bá mi kí bàbá tó yìí ni. bàbá kẹmi ara mi bólóde ò bá kú ojúde òní ìgoríko. bí èsì ẹlẹ́yìn mi bàbá ta ló dùrọ̀ lọ́wọ́ mi adéjẹ̀mú làlálábà romi. oyinwa làlábà romi. ọ̀gọ́ amẹ́ká làlábà romi. oyinwa làlábà. làlábà romi ẹ̀kọ́gọ́ amaka kèmi. oyinwa làlábà romi. Matis àwọn fẹ́mi bàbá yìí méjì ti wá. oyinwa làlábà romi. ọkọ jùmọ̀kẹ́ ẹkú àgbọ̀ dìde. oyinwa làlábà romi. o ti dọ́jú mi lọ́jọ́ yá lálùmọ́lẹ̀ fẹ́mi nígbà tí o sì ń kẹ́kẹ́ tó ti dá yá lálùdókè. oyinwa làlábà romi. Matis ara wo ya o Matis ara wo de. Ṣẹ́yìn ọkọ̀ amáká, ó lá kí kẹ́nẹ́rí.
Femi Adewu yo la ki tumba. Dole mi babu wa ma pini. Oma Adewu yi Femi Femi ni tori oma gaga. Oka maga ma po mi bi mo se wi. O se ke. Ni tori oma la maga te mi ni ko. Iwo na wa Jesu gba Femi. Ge ge didi. Ge ge didi didi. O se ke. Okoramaka yelo ni jemi
One, two, three, matches. You know this up, you know this up when you display money. You know this up, you know this up when you display money. Okay, mama. You know this up, you know this up when you display money. You know this up, you know this up when you display money. Oh, lele, boy, you know this up, you know this up when you display money. You know this up, you know this up when you display money. Matches, young Juma, young Juma. What shall we do today? Today, I will use all my concentration. Engineer, today, monitor, I will use all my concentration. Oko Amaka, why do she always there for me? Baby, baby, Almighty God, you are my only love. When success come my way, I will praise the Lord. Every living soul, praise the Lord. Okora Maka, every living soul, praise the Lord. Ebi Anaye, every living soul, praise the Lord. Somebody,
Baba mi bo joru be mi be mi temi romo wa de wu mi. Omo bibi re ko se bo wora o. Oya, let me soke, let me soke baba. Let me soke, let me soke. Let me soke, let me soke. Baba ti be mi soke, let me soke. Let me soke, let me soke. What did you do? What did you say? What did you do? What did you say? Now you're just in my way. Come on, Juna. Come on, Juse. Shuba. This way. What did you do? What did you say? Ciao. Hey. What did you do? What did you say? Kilo. Kilo. What did you do? What did you say? What did you do? What did you say? Tell me, tell me. What did you do? Oh my God. Go and grab your body. VIP. Oja. Iki suwaki, baba se se, baba obiski. Tele bone de, tele tide. Oya e, wajo, remix. Tele bravo kide, oma kade la. Oya e, e wo wa, obe ni toba de wa wajo bravo, obe ni toba de wa wajo bravo. Ataya lalumole ye ba ti awi lo tode e je mi o ma de wi baba twins o mo mi lati ajati ninu trans amusement park ninu lyrics laye lyrics shala ba shala pelu kan di omo la o se bi kan to pe adun loye sogun do adun loye Femi Jogo toje baba lala eso ti baba lala baba ko ni meta ni London se bere laye ojo si ninu trans amusement park ni ori ma ko sayi goda ti mo ni mommy lare la lo oisha somebody go mommy lare la na igba e la wi lo sese do agbo to wi sugo everybody lo ko je mo wa joko mo wa ronu gbo aye jijo awi lo won jo ma ko sa mo wa de ti waya na jo jade lojo e lohun bebe to waju ayi omo ogun to ibo se mi bebe to mi pelu wa le mi Thomas mi gbogbo gbogbo mo so wa le mi tomo mo ti mo ko ni mami lare la na ah wa mi wa pa e ma ko fa mi Kaula, eja wi. O ni bi ta ti bere lori ma ko. Aga bi kaula. Amade yi, si ba la ga bi kaula. Ada ko ta ka sori, sori to ba ta ka sori. O ma lo da bi ogo, ta ni ko sabi lojo si. Olohun o ni sabi. Aga bi kaula. Sílẹ̀ mọ já, eruku já ń jà, ọjà wọn ju síbí kan, kí o ṣe o ṣe, o ṣe o ṣe o, ọmọ bá ń tẹ o, ó yà kí lè bẹ̀, kó wà bẹ̀, kó máa lo bẹ́ẹ̀, àbíà,
o si le wulo badagola mi tori to badagola so mo baye pareti oju ba koju batawaja ele wa si se ke sajo se ke baleje Welcome to my presence.
lọ́yà sùn ń bọ̀. Ṣé bẹ́ẹ̀ni yàn láṣọ yìí ni? Ṣé mo fi ń bọ̀rọ̀? Akọni ìbúra kankan presence. Wálé wálé, personal assistant. Ẹyin ti tọ́jọ́ ọwọ́ ìdá. Ẹ̀jẹ̀ ká lọ́wọ́ yìí o. Ẹyin lè ya kálà, àlàó fẹ́ second term. Àwa ò bẹ́ẹ̀ lè bí ṣe. Ó yọ yọ yọ, má lọ mẹ́rọ. Àlàó àkálà alámbalọ̀kọ 2011 wálé wálé. Ẹ̀kọ́ ni ẹ̀. Tọ́jú Fẹ́mi tọ́jọ́ Babalọ́lá. Gbàmù ìtọ́jú Dẹ́mọ́lá Òjò. Òjò mi Dẹ́mọ́lá DG. Gbogbo PDP ní ìtìlẹ̀ Tókó. Wọ́n sòrò ẹ̀ wálé. Sòrò wá pa wọ́n. Wọ́n jọ lóró. Ṣé ń lo kí wọ́n ṣe lọ? Ilé bẹ̀ yẹn. Kẹ́kọ̀ọ́ wà bẹ̀ yẹn. Ó lè wúlò. Ní túmọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀ ni. Ọmọ máa bí ká. Ìkan bí ọ̀nà ebù wálé wálé. Èèyàn ti jọ́gọ̀ jọ́gọ̀ tọ́jú sẹ́nétọ̀. Yíká personal assistant. Sẹ́nétọ̀ Gbẹ̀ngà Babalọ́lá. Ibo lọ́dún ṣọlá sí. Tí bá ti àwọn tèmi. Má kọrin fún wọn. Àwọn tèmi. Má kọrin fún wọn. Ìwálé báwọ̀ jeans. Ó fẹ́ pẹ́ bá bẹ́ẹ̀ ní tọ́jú. Tí Yíká báwọ̀ léèsì. Ó fẹ́ pẹ́ bá bẹ́ẹ̀ ní tọ́jú. Jọ o. Ó fẹ́ pẹ́ bá bẹ́ẹ̀ ní tọ́jú. Mo fẹ́ bèrè owó pọ́n ni o. Ó mẹ́gbẹ́ bá bẹ ní tó ṣe. Ó ti mọ́ mi lára délẹ̀ yìí. Ó mẹ́gbẹ́ bá bẹ ní tó ṣe. Àǹtí. Ó mẹ́gbẹ́ bá bẹ ní tó ṣe. Ó mẹ́gbẹ́ bá bẹ ní tó ṣe. Títí títí aláyọ̀. Ó mẹ́gbẹ́ bá bẹ ní tó ṣe. Ọmọge mama mama mi. Ó mẹ́gbẹ́ bá bẹ ní tó ṣe. Ṣẹ́yìn ni jìnlẹ̀ bámbá yélele. Ìjìnlẹ̀ bámbá. Ìjìnlẹ̀ bámbá. Títí títí bẹ̀bí aláyọ̀. Àwọn mama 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 rẹ̀. Ọmọ bíbí rẹ̀ kò ṣe tó bóra. Ọmọ kábìlì rẹ̀ tó ká tún rẹ̀ níbi títí. Títí títí aláyọ̀ títí o. Ó yá ṣe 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 kọ̀ọ̀bọ̀ ni. Jọ́ o. Yíká ṣe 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 kọ̀ọ̀bọ̀ ni. Ìsẹ̀sẹ̀ lẹ́sìn gbẹ̀gbẹ̀rà làróra kálà.
Owo le regele Si wan sa kiri Ya ki ta wan ba boye Jindori wan se lo si Osa le ru le sare e Sare Ni woro ni wa le fun ese Eni ba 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 pe o Sheba o yo yo So belle tu as nous, oui la passe wa o, so ni kekele wa, yeah, le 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 kele, si wan sa ki tu de adon, so la, la ki ta wan ma boy, wale wale, ni dori wale papa, wale o to bro a so, lo wa o wa, sa sa kele, wale o to la e buwa, Wale Shasha Kele Si wan lo po elu Wale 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 baso wale o ni wobe Sisi ala ye Shasha Kele Si wan ni wapa opo Ni wa shalom pa wale a opo Shasha Kele Ono bibi le koso po lo la mi dara Le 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 la la le Wale Le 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 Akoni Baba mi tọju re lumi do olotu temi Ala laye lomi temi Alaji Saudi fresh Alaji Baba mi tọju agbadara mara lu Baba mi tọju Osamuda me Tọju Asobi di Baba mi tọju Alaji Awolu Sabolowo wa Kola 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 Shaka Baba mi tọju Okuranti Awara wa le mari la wa Shaka Kola ye mo barode Ọlọ́ pa ìbọn, ṣe ìbọn ìyàlóra wọlé. Ọlọ́ tutù, ṣe jẹ́ mo tù mí, dẹ́mi dẹ́mi wọn máa léwu yìí. Bàbá Twins. Ọlọ́ pa ìbọn, ṣe ìbọn ìyàlóra wọlé. Ẹ wo bèbí tó ń ṣakọ, ẹ jẹ́ kó máa ṣakọ, èmi máa tóbi. Ìtọ́jú orí Yomi Alájì mi. Moribari ẹ̀kọ́ Yomi Alájì ti. Ṣẹṣẹ ṣẹṣẹ tọmọdé Yomi yẹ ṣẹṣẹ ṣẹṣẹ. Bari ẹ̀kọ́ Yomi ẹ̀ o. Ṣẹṣẹ ṣẹṣẹ tọmọdé Yomi yẹ ṣẹṣẹ ṣẹṣẹ. Sọba ti rí ẹ̀kọ́ Yomi ẹ̀. Ṣẹṣẹ ṣẹṣẹ tọmọdé Yomi yẹ ṣẹṣẹ ṣẹṣẹ. Ṣẹṣẹ ṣẹṣẹ lọmọdé Yomi yẹ ṣẹṣẹ. Ìsáìkè Jami Connection mi à. Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé Yomi yẹ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ̀wù tí ó wọ̀ funfun báláwù. Ṣẹ̀wẹ̀lẹ̀. Ṣẹ̀wẹ̀lẹ̀. Èrèbá mi kí àgè tí mo kọ́kọ́ rí. Ṣẹ̀wẹ̀lẹ̀. Jamani Connection bàbá mi tọ́jú ẹ̀. Ṣẹ̀wẹ̀lẹ̀. Ọkọ̀ ìyàwó tó pa lẹ́nà o. Ṣẹ̀wẹ̀lẹ̀. Ọmọ bíbélé bò ṣe bowó ra. Ṣẹ̀wẹ̀lẹ̀. Ẹ bá mi lu àlùjọ bíi mẹ́fà. Lu àlùjọ. Ohun tó bá lè yọ kẹ̀kẹ́ lọ èmi ò lè wò. Ìwọ ló ṣeré báyìí, ọmọ bá. Ṣé ṣọ́mọ̀? Ṣé ẹ fẹ́ ká máa ṣe yí bá ń sọ nílé? Ìgbà tí mo dé ni mo gbọ́ sẹ́ńpẹ́. Délé mi gbà mú kọ́yín kọ́yín. Wọ́n máa nà yín kò tí ra ṣó. Wọ́n máa kàn yín wọ́n tí ra ṣó. Wọ́n á fi ìwọ́ dìbò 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 á fi ìwọ́ dìbò dìbò. Ṣùgbọ́n máa ṣe é ṣe ní London. Ti bá rí. Yé tatú lèlè yìí. Lélé lèlè yìí. Sì dúdú tù ráyà. Owó bàbá Nancy. Ọkàn lè ní kọ́pìnsì. Bàbá rẹ̀ yé ni wọ́n pé. Ṣé máa ń ṣe ní London? Bí mo ṣe wí,
ero nu winter so ba di summer gogo wa la o boju yo oyo no pe ba le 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 jamani connection lo nje jamani connection karawani komori opo dayo Baba mi sojura pata jamani connection mi dada awara wara wa bring awara wara wa baba la baba soro ni komo keke ma wo si te ti pe le ri ti pe o ri gogo o we mo so ko yi ke ta wi pe ma sa la je Ayeye mi o be ma je ado o je tutu ji jo jo to le gba bo boy o ya ku ipale mo ti awe o Help me see. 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 Help me see.
sabani. Sabadi be di be di be di. Ova moya, ova moya, ova moya. Iki suma ki lava se show. Muti, ano wo tutu. Abaya mimi Lucas. Ova moya, oshamale. Ova moya, zaye lolo aluko. Ova moya, arosule mana. Ova moya, dare moki akiye. Ova moya, dare mami demi. Hallelujah, chorus. If we let Jesus, we let Jesus. If we go, Aladura. Oh yeah, we roll the beat. We got Aladit. Oko Maya, we go ayo. Ile, Abuja, Kondesi, Abula, Ile Obe. Láàrin oṣù mẹ́rin pé iṣẹ́ Olúwa àwa máa rí ìdí ni. Ọmọ Ládí tí o fẹ́ mọ bí tí mo dé ní London. Ìgbà tí mo kọ́kọ́ máa gbórí wọlé mọ́ òlù ẹ ni mo wọ. Tó ń já fi kíá. Aṣọ kalẹ̀ ní Gatwick. A ní stopover ní Tripoli. Ìgbà tí máa padà wá. Ìgbà tó pọ̀ ṣùgbọ́n àkọ́kọ́ ọmọ ọlọ́pẹ́ ló gbé mi wá wọ́n ní kí wọ́n ṣeré ètè kó àbí ẹ̀yin boys.
yẹni abade lẹni ibrahim mo lọjọ mẹta pere mo tun pada ṣugbọn airiki ni mo ba wa iyẹn ti doju mo tun mọ pada bẹẹ lẹni ibrahim o tun mọ si pe aye dun jẹ ju iya lọ ọmọ wo mi iṣẹ ti yatọ asiko ti to ti mo fẹ baje ri ọmọ wo mi iṣẹ ti yatọ ọmọ lari ti ye ye asiko ti to ti mo fẹ baje ri ọmọ maya ye sọba lowo laye o ti ba wọn lowo gbẹgbẹ lari ti ye sọba lọla laye o ti ba wọn ni. Ṣẹ́ra àwọn eléyìí tó bá wá láti London ìgbà tí n ti dé London rí mi mọ̀ pé koríko máa ń hù lẹ́gbẹ̀ẹ́ títì náà mi ò dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ló ń gbébẹ̀ ọmọ ládì tí bẹ́ẹ̀ ṣe máa ń lọ tẹ máa ń dé nígbà yẹn tẹ máa máa ní gbogbo nǹkan mọ́ra wọn ọ̀nà lẹ́bùlà mo rán mo òkú sẹ́ǹdẹ̀ bí ọdún gbogbo wúlì sókè wúlì sísàlẹ̀ mo rí dodo anita mo rí lẹ́gẹ́lẹ́gẹ́ tí máa ń kọrin àwọn ti ìlú u london gbogbo wọn wọ́n dàmọ̀ wọ́n dẹ̀ ṣe tọ́jú. ọkọ̀ mayowa pé galadi ti ìbàdàn májàmájà tóbi ìbára wájú lẹ́nu ọmọ ìbàdàn kì í ní sọ̀rọ̀ àbújá lówó wà gbẹ̀ngà owó jonathan iṣẹ́ ti yàtọ̀ lọ́wọ́ yìí ọkọ̀ ti yan ẹ̀wà bèbí àwọn ti ìlú london gbogbo wọn wọn dàbọ̀ wọn fẹ́ lè tọ́jú ìwọ ló béèrè gbogbo bí tí mo dé ní london mo fẹ́ máa dárúkọ báyìí jọ ṣàlàyé àwọn torí ilé martin gbogbo wọn wọn dàbọ̀ wọn fẹ́ lè tọ́jú àwọn torí acne gbogbo wọn wọn dàbọ̀ àwọn ti play store gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi àwọn ti wish gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi gbẹ̀ngà àwọn ti princeton gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi gbogbo àwọn ti canning town gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi àwọn torí parking gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi mo tún fẹsẹ̀ kan dé Birmingham gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi mo bá wọn sáré dé lester gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi òṣèré lọ sí kent gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi lọ́dọ̀ máyẹ̀wá ọmọ tí mo wọ́ wẹ̀ gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi mo sáré bá wọn dé grace gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi mo tún dé scotland gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi gbẹ̀ngàn ọmọládì tí bá rè é gbogbo wọn wọn dàbọ̀ wọn jẹ ti tọjú mi à ń tẹ̀bọ̀ ẹ̀dẹ̀ bá mi kọ fún sórí sátì lókè ọba. ọlọ́run dáadáa lọ lọ́run ẹ̀mí mímọ́ ó ti ṣe mí dáadáa ó ṣàyé mi bó ṣe wù mí ọlọ́run dáadáa lọ lọ́run bàbá mẹ́sì ọlọ́run dáadáa lọ lọ́run mi bàbá rẹ olúwa o ọlọ́run dáadáa lọ lọ́run ẹ̀mí mímọ́ ó ṣe mí dáadáa ọkọ̀ máyọ̀wá ọlọ́run dáadáa lọ lọ́run mi ọkọ̀ máyọ̀wá sáyé lèlú adébódù pẹ̀lú kéde ẹkú àgbẹ̀ dìde táyétáyé ó ṣe mí dáadáa ó hùwà dáadáa sí mi ọlọ́run dáadáa lọ lọ́run ní ọkọ̀ máyọ̀wá ọlọ́run dáadáa máyọ̀wá ó ọlọ́run dáadáa lọ́run ẹ̀mí mímọ́ ó ṣe mí dáadáa ó hùwà dáadáa sí mi ọlọ́run dáadáa lọ́run mi. ṣẹ́rí máyọ̀wá àwọn adébódù ni mo fẹ́ kọrin fún àwọn twins adébódù ẹ̀kọ́ ni fún máyọ̀wá aya tí a máa mi ní ẹ̀jẹ̀ jíjẹ jésù. ó ṣe mí dáadáa ó hùwà dáadáa
ele ma gboro o ti fun wa la se to le po ta wa le ku o ti fun wa la se to le po ta wa le ku e ta du pe ka e lo ni temi e de mi o me olowo e a o me yo ko be wi wo ba lo iko ni pa ga re were we sabi we da baba ti fun wa la se to le po ta wa le ku o ti fun wa la se to le po ta wa le ku si wa oro yi o lariwo lo oye ma bi pe abo se o ba lo se mi we ga sha ma goro wi so fun won pe oye ma gogun si e foro le ati je lo oye ma bi pe abo se o ba lo se mi oluwa lo gbe e jade oro yi o lariwo lo aba ti gbe wa jade oro yi o lariwo lo we ga so fun won wi pe eni be tun gogun si e ko bo ko baba e ga so pe baba o se o aye aloko baba o se aye aloko e sala yi o se o aye aloko yo ma ni re o se o aye aloko e sala yi o se o aye aloko bawo bi mo se konu tutu 1 2 3 ojo ojo ye to ba o ti se ta thank you ayo lowo ye iye tun fe ko ma fe wu sugbon joseph o le se oba o di ise tan o fe se bebe ayo lowo ye iye tun paromo oba so si du tuku oba o di ise dele lojo ojo kan ojo to ba wa se tan to ba fe se bebe ninu aye joseph fa o wa la alako o de se ni to ma tu olori atoti o wa ranti joseph to wa ninu baba ni ko mu jade tori ko ba ti se tan to be se bebe o lori elewo o wa do lori alase lele waye wa lede lojo ojo si to ba o ti se tan inu aye wa gbogbo eniyan lo buwa sugbon lojo ojo kan ojo to ba wa se tan to ba wa se bebe awon to mu wa ni baje o pada wa ni fast wa agbado lugo o da wo ma ju ba ni re
Jesu do de sha fara vale mu joya so fun won eni ti o le joko sun sayi fun wa ait awa ta le do be ka lo ko ma jo esu de le le nu ri be la to wa ato sha ta je da ko ma ma do wo tori o se do ba fi ti ju mo bi adura o yo su ku gara wa fi le to mo
omo oyo ola wa omo ba de mi omo oyo ola wa alopo lori o omo oyo ola wa alopo lori omo oyo ola wa alopo lori o omo oyo ola wa oba de mi dano se bi ai kon lo para yo ku omo oyo ola wa oba de mi so pe oyo lo lo ba oyo lo lo ba omo ku ti ko gbodo pa omo arun taro gbodo se ma gbeso lu ko gbodo